ó ṣògùn o. Ikú ẹran. Ó ṣògùn o. Ikú ẹran. Ó ṣògùn àrò. Ẹ̀rù ń kó èèyàn yé àjọ wálé. Ọdẹ ni bàbá. Bẹ́ẹ̀ ni. Ọdẹ ni. Ta lọ ga yín tọkọ yín lọ́dẹ? Àtọlẹ̀dọ́lẹ̀ ni. Ẹ lọ́gà. Ní tàdán. Ní ìtọ́jẹ́ mọ́ pé àjogún ẹ̀ ní ọ̀dọ̀ àwọn bàbá wa ni. Ta ló gbé balẹ̀ yín lọ? Àwọn bàbá wa ni. Àná àwọn tó gbé balẹ̀ yín lọ. Ǹjọ́ à ń gbé balẹ̀ yín lọ́hùn. Tí bọ́n ó rò lọ́wọ́ yín báyìí tẹ́ ẹ̀ nà sẹ́ràn kí lẹ kọ́kọ́ pa. Ìjọ tí wọ́n kọ́kọ́ gbé ìbọn lé mi lọ́wọ́, mo wà ní oko ní táìmù yẹn. Kí ló ṣẹlẹ̀ ni pé èmi nìkan ni mo dá wà nínú igbó. Mo wá rí ẹran kan. Ẹran wo mo rí? Ẹtu. Ẹtu. Ọba mọ́lẹ̀ ni. Mo rí ní abẹ́ Akíntọ́lá tó sùn tó wà ní bùbá. Mo ní láti padà. Tẹ́yìn sán Akíntọ́lá lọ ni. Mo ní láti padà. Sán Akíntọ́lá lọ. Mo rìn lọ ni mo fi rí. Mo ní láti padà. Pípadà tí mo padà báyìí mo lọ sí ojú ahéré ni. Mo bá lọ gbé ìbọn bàbá tí wọ́n gbé tì. Mo bàbá wà. Bàbá ń bẹ níbi tí wọ́n ti ń ṣiṣẹ́. Àti bí mo ṣe gbé ìbọn, àṣé bàbá ti rí mi. Bàbá bá bẹ̀rẹ̀ sí yọ́ tẹ̀lé mi. Èmi ò mọ̀ pé kíni ọ̀lọ́ fìbọn sí báyìí. Wọ́n mọ̀ pé wọ́n ti yọ́ tẹ̀lé mi. Mo bá na ìbọn tá à ń wí, mo bá nà sí ẹtu. Ẹ mọ̀ pé ìbọn sakabula. Bí mo ṣe sá báyìí, ìbọn bá ṣe pẹ́, mo bá ń gbọ́ ṣìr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 ì
tún nawọ́ lẹ̀ náà ni nígbà ọ̀yá nìbọn ló gàá bàbá ní ọ̀kárí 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 ọmọ ọ̀kárí ọ̀kárí èlò yìí má ló kù wọ́n ti rí tí mo yìn mọ́ látọ̀rọ̀ látẹ̀yìn. ẹtú ti pariwo ṣùgbọ́n tí wọ́n fi ń sọ pé ọ̀kárí ni pé bí mo ṣe nawọ́ tí ìbọn ṣe pẹ́ tí mo tètè gbé lẹ́lòmí àmọ́ gbé tí ó fi para rẹ̀ nígbà tó bá kọ nígbà tí bá tàbí kó di ẹ̀yìn dànù. tàbí kó yìn dànù mo sá nawọ́ lẹ̀ náà ni wọ́n fi sọ wípé ọ̀kárí wọ́n wá di pé agbe ẹ̀tù tá a pa tán tó di pé agbèdé ojú ayé rí àṣì bàbá tí ń ronú ọ̀nà wo ni àwọn gbà dá ọmọ ẹ̀ ní okòwò ọdẹ bí bàbá ṣe lọ́ọ́ bẹ ìbọn nu lórí tó jẹ mọ́ sáìsì mi bí wọ́n ṣe gbé ìbọn lé mi lọ́rùn èmi náà fi di. ṣé ẹ rántí ọkọ̀ ọ̀bọ̀n tí wọ́n bá yín ṣe ń gbà náà. mo rántí rẹ̀. kí ló yẹn ó kọ rẹ̀. nọ́mbà 2 ni. nọ́mbà 2. ìbọn nọ́mbà 2 sì dá ìbọn náà ni kódà. nọ́mbà 2. bẹ́ẹ̀ sì dọdẹnu lédè kan. ó sì di pé àjọdẹnu. nígbà tẹ́ ẹ̀ wá ń dẹ̀gbẹ́ igbó ò lẹ kọ́kọ́ lọ kí ló ṣẹlẹ̀ lọ́hùn. àṣírí kó tó di bá a ṣe ń dẹ̀gbẹ́ ìgbẹ́ àrújẹ ni àkọ́kọ́ máa lọ. ẹ pé tí wọ́n bá ti ń ru igbó báyìí wọ́n ò fi wá dè sí ẹsẹ̀ àlà. ẹgbẹ́bọn lọ. ẹran tí màá kọ́kọ́ pa lẹ́yìn ẹ̀tù mo pa ọ̀yà. lẹ́yìn ìgbà náà mo pa ìgalà. ẹ ti dọdẹ. kó tó di pé a tó ń bọ̀ dé lọ. ṣé ẹ máa dẹ̀ náà. lágbára Ọlọ́run. kí làwọn ìrírí yín lọ́kọ̀ọ̀kan ìjèjì nídẹ̀ẹ́ná. tá a bá pé ìgbẹ́ wo ló rọrùn jù. bẹ́ẹ̀ni. tí ò sí pa ẹ mọ sáré kí ìgbẹ́ alẹ́ ká dẹná. lásìkò tá à ń wí àsìkò náà kámbáàdì. òní. bí mo ṣe wá fúnra ara mi ni mo lọ wá wo tí mo rà á náà kámbáàdì. tẹ́ ẹ ti ní ooru ni. mo lọ rà á. ẹ ra ooru kọ̀ǹpìlìtì àti iná. ṣé tuntun lẹ́ra. àlòkù ni o. àlòkù.
tó bí mo ṣe rà á à ń pe kinní kan ní gúlàsó bí omi bẹ́ẹ̀ni òrombó báyìí lórí bẹ́ẹ̀ni là á fi máa nu ojú iná bẹ́ẹ̀ni. àwo. tó bí mo ṣe gbé iná ẹ lérí kọ́kọ́ níjọ́ fọsàn wẹ́wẹ́ kó. a kọ́kọ́ fi ọsàn wẹ́wẹ́ kó àti eérú. bẹ́ẹ̀ni. bí mo ṣe gbé iná lérí tí mò ń lọ ebi ń pa mí lóru mo wá wò ní báyìí mo bá rí àgbálùmọ̀ ńlẹ̀ mo bá mú àgbálùmọ̀ ẹ̀kan náà mo kàn gbọ́ tẹ́sẹ̀ nǹkan kan ṣe nínú igbó ni gbọ́n kí n láà ṣe lé mo bá yá nígbà wọn yá iná tí màá gbé báyìí mo rójú ojú mẹ́rin. ọ̀tán. nígbà tí wọ́n rí pé mò ń yọ ìbọn nínú pàǹtí báyìí ọ̀kan ti sáré sẹ́gbẹ̀ẹ́ kan èkejì dúró lójú kan náà mo wá wojú méjèèjì àwọn bàbá sì ti máa sọ wípé bójú akọ ó ṣe rí ni bójú abo ó ṣe rí ni téèyàn bá fẹ́ pa méjèèjì. wọ́n bá ní mo bá yẹ̀ wò nígbà mo yẹ̀ wò mo bá rí i pé akọ lélẹ̀ abo ni mo kọ́kọ́ yìn gbàá kò tiẹ̀ ké kankan mo tó tún bọ̀n kì akọ ti sáré lọ ọ̀nà ibi tó lọ́hùn nígbà jẹ́ pé abo mo kọ́kọ́ yìn orin jìnnà mo tún bá a. torí kò rí abo rẹ̀. torí kò rábo rẹ̀ nígbà mo tún rí i mo tún dáná sun. ó di méjì. ó ṣe di pé mo pa ẹ̀tù méjì nù. ẹ̀tẹ̀ iwájú ni. mo wá tẹ̀síwájú mo ṣe ń lọ tí tẹ̀síwájú tí mo tẹ̀ iwájú mo ti wò yí pé ẹran ti dè kò sí nǹkan kan mọ́ kí n kọ rí lé. mo gbé ẹran yìí mo tú mo fi kọ́ jìká bí mo ṣe ń lọ báyìí mo bá tó wo ẹsẹ̀ ojú ọ̀nà níbi ọ̀pẹ̀kẹ́tẹ̀ kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan báyìí nígbò tí wọ́n tún wẹ̀ mo bá tó rí ojú méjì péré ẹtù tó ní mo tún dáná yá bẹ́ẹ̀. pọ́ọ́là mo tún pa á. ọdẹ tún mẹ́ta. nígbà àwọn èdè ẹrù ti dé. abúlé mo gbé jòbì kan àwọn ẹran mo kó wọn jòbì kan mo jáwé sí mo gé etí rẹ̀ torí àwọn bàbá wa sọ wípé èèyàn gbọ́dọ̀ mú àmì kan téèyàn ò fi sápò yóò fi hàn wípé èèyàn lèèyàn pa ẹran kọ́ mọ́ bá a dìyàn. ibi mo ti wà ń lọ mo bá gbọ́ kí a lè lé iná tí wọ́n gbé wo bẹ̀rẹ̀ yìí mo bá rí tójú nǹkan yanyanyan bí ẹran wò ní ìṣèrírù rẹ̀ rí mo bá dáná ya lórí ojú kan ló mú wa ojú kan tó mú wa náà mo dáná ya àṣẹ ọlọ́gẹ̀dẹ̀ ni. ọlọ́gẹ̀dẹ̀ ẹ̀ta chifet. mo sì dáná ya nù lọ́ba di rànyàrànyàrànyà ẹ bá ń gé kókó mo á wò pé bóun ni wọ́n ṣe ṣe kinní yìí o mo bá súnmọ́ ṣe é mọ̀ pé rú rẹ̀ gùn mo bá gbárù rẹ̀ mú mo bá ń kì í ládàá pa mo ṣàpá òun nìkan ni mo wá gbé dé abúlé nígbà tó di láàárọ̀ làwọn á ṣẹ̀ṣẹ̀ lọ sí ibi ẹ̀tù mélòó tán bẹ́ẹ̀ ti pa ẹ̀tù mẹ́ta ọlọ́gẹ̀dẹ̀ kan nù mo lè wá sẹ́ràn. ẹ ṣeun bàbá wa ní ọdẹ tó lọ ọgbẹ tó ṣètùtù nítorí òyì kan nítorí ijọ́ míì ni bàbá wa wọ́n bá mú ẹran ní wọ́n bá kun ẹran nígbà tí wọ́n kun ẹran wọ́n bá lé sínú tírí wọ́n lé odidi ẹ̀tù kan sínú tírí wọ́n lé sínú tírí wọ́n ní kọ́ ọmọ kan ó kiri lọ àbí. wọ́n ní kọ́ ọmọ kan ó kí ó gbé káàkiri. èmi rò pé ẹni ó kiri ẹ lọ. rárá o kó gbé káàkiri abúlé fún lágbájá fún támọ̀dò fún sàǹpá wọ́n sá fún gbogbo wọn ní ẹran lọ. ìyókù báyìí akún sórí iná láti máa yan aṣáàtàn lẹ́ran ẹ̀gbẹ́ bá kúnlé. ẹran tí wọn ó máa fún yín ní ẹran tẹ́ fi máa jẹun yóò ju tàwọn yòókù lọ. rárá o ẹ ṣe báwọn tí wọn bá kó sínú torí nígbà náà àìdá jẹun á tò yípo abóúnjẹ ni èyí tí àwọn ẹgbẹ́ mi bá mú náà lèmi náà ó mú. ní mẹ́ran jù wọ́n lọ. ní mẹ́ran jù wọ́n lọ. ẹ bẹ́ẹ̀ lè pa. mo lè pa
bàbá fi hàn yí pé èèyàn téèyàn bá ṣiṣẹ́ èèyàn nìkan kọ́ lèèyàn dá iṣẹ́ jẹ iṣẹ́ jẹ wọ́n fi ń kọ́ wa nítorí ọjọ́ àsìkò tá a wà yìí pé á dàgbà. èèbà ìrírí yín kejì ńkọ́ nídẹ̀ẹ́ná. nígbẹ̀ẹ́ ìrírí mi kejì ọjọ́ yìí tá à ń wí ó ti pẹ́. ẹni tí ó ṣe akitiyan láti ra gbogbo èròjà ńlá jọ lọ ọ̀gbẹ́ ńjọ́ náà. èròjà kìíní. èròjà wípé á dẹ̀gbẹ́ bíi kámbáàdì bíi ẹ̀tù àhàyá ọ̀ta tó fowó lẹ̀. sọ́bẹ̀gbẹ́ ni. ọ̀sá ló wọn tẹ̀lé mi lọ ó wù ú. kì í pọ́ fẹ́ ṣènáwó. kì í ṣe pé yóò ṣènáwó. ọ̀sá ló wọn tẹ̀lé mi lọ à ń pe ẹni tá à ń wí Gbénga ojú abo là á pè ọ̀rẹ́ ni wá. ọ̀rọ̀ àtọ́ bá ti pọ́ bá wà níbi èyí náà mọ̀ gbọ́ lábàjọ tẹ̀léra wa. inú igbó tá a lọ tá à ń wí nígbà náà ó ti dìlú ní ìsìn o à ń pè ní wínà. igbó wínà. igbó wínà. ṣe àdúgbò tá a wà yìí. iná ni. nígbà tá a wọnú igbó ní tí mo kọ́kọ́ rí ni wípé mo rí ṣèbé. ejò ṣèbé. ejò ṣèbé tó gùn. nígbà wọn yìí pé o ti rọ́ wọnú ṣà a bá fi nǹkan dí ìṣà yẹn. ìṣà a bá tún tẹ̀ iwájú. títẹ̀ iwájú tá a tẹ̀ iwájú àsámì ni ejò tá a rí. àmì. a kàn rí iná tá à ń wí lọ́ọ̀kan ni. nílò òkè nílò ọlẹ̀ nílò òkè nílò ọlẹ̀. irú iná wo lélẹ̀ ṣé kì í ṣe para bíi ní bàbá mú mo sì ń fa sìgá ńgbà náà bàbá mú sìgá bàbá sáná sí sìgá. nígbà tí wọ́n á pé ilẹ̀ kì ọ̀rẹ́ mi bá ń pé Ògúndára ọ̀yá ilé ti yá mo ní kí ló dé ó lóun ọ̀gbádùn mọ́ òtútù mú òun. òtútù bò ó lótútù sáà mú òun ni o òtútù mú òun òun ọ̀gbà. ẹnà bẹ́ẹ̀ rí lọ́ọ̀kan ní mú lótútù. àṣé ìwìn la rí. ìwìn ni. tí náà rẹ̀ ń lo òkè tí ń lọ ọlẹ̀ tí ń lo òkè tí ń lọ ọlẹ̀. lójú òtútù tá à ń wí mọ́ mo ní tí a ṣe díẹ̀ sí já ààrẹ ràn pa ó ní rárá o òun lòún ra gbogbo èròjà tanná sí mi kí ẹ máa tó wájú báyìí ó wọ́n dá mọ́. bó ṣe di pé a wálé nù. ẹ wá pa nǹkan kan. a pa nǹkan kan o. ìwìn ló lé yín láti oko. ọ̀rẹ́ mi ló jẹ́ ká padà. ìwìn ti lé ìwìn ti wìn nìyẹn ó wìn nìyẹn nù. ọ̀rẹ́ mi ló jẹ́ a padà. ìwìn dẹ́rù bà yín. ó dẹ́rù bà wá ó dẹ́rù bà ọ̀rẹ́ mi. ẹ̀yin méjèèjì náà ni. ìrírí yín kan nù nídẹ̀ẹ́ná ìrírí yín kẹta ńkọ́ orí ojú máa ń rí lálẹ́. ojú a máa rí. ojú a máa rí. ojú máa ń rí lálẹ́. ẹ rí ìrírí kẹta ní iná alẹ́ àsìkò tí mò ń wí ọjà àsìkò ọyẹ́. ọyẹ́ nínú oṣù kejìlá. tó jẹ́ yìí pé tẹ́ ẹ bá ti ń lọ báyìí ilẹ̀ ò máa rú. tẹ́ ẹ bá dójú odò ìgbà tẹ́ ẹ wà ní inú fíríjì ni. tó mo ṣe ń lọ inú igbó tá à ń pè ní inú igbó ọ̀dọ̀fin. ọ̀dọ̀fin igbó ọ̀dọ̀fin. igbó ọ̀dọ̀fin ni mo ti dẹ̀gbẹ́. tó bí mo ṣe débẹ̀ mo ti máa dẹ́ tipẹ́tipẹ́ mo kàn máa rí ìjàsà pé gàlà kọjá ní àyìn ni láàárọ̀ èkéyìn orójú ẹsẹ̀ ẹran. tó nígbà tí wọ́n fojú kan ẹran yìí ọkọ mójú kan wá mo gbọnná orí. ẹ gbọnná fún. mo gbọnná fún. yóò lè mójú méjì kò lè mójú ojú méjèèjì wá. ẹ̀ẹ̀kejì tí ó ṣe báyìí tó ní ọkàn wò mí báyìí ni ló gbójú ń lòkè ó gbé lọ ọlẹ̀ báyìí. wọ́n bá já mi síná wọ́n já mi síná báyìí iná bá bó lẹ̀ wọ́n bá gbébọn káà
ó dúró lọ́ọ̀kan ó gbọ̀n ṣìṣìṣìṣìṣì. Hmm. Ṣé ẹ sì mọ̀ yí pé ìbọn kẹlúkẹlú ẹ ṣẹ̀ṣẹ̀ máa kí ni. èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ kí ni. Bàbá múra wípé kí n sádọ́dọ̀ rẹ̀. Nígbà tí ń rí pé mo dọ́dọ̀ rẹ̀ báyìí, ẹran bá ṣubú. Nígbà tí ẹran ṣubú, mo bá mú àdá wípé n ó fi lọ já ẹsẹ̀ rẹ̀. ẹsẹ̀ rẹ̀. Bàbá bí mo ti gbéná kúrò báyìí wípé kí n máa ṣán igbó lọ ibi tí ẹran wà. Nígbà wọn ó débẹ̀ mo wọ́ ẹran tì. ẹ padà dáná padà. ẹ padà dá iná padà sọ́dọ̀ ẹran. ẹ rẹ́ran mọ́. Ìrẹ́ran mọ́. Nígbà mo gbé iná kámbàdì tí mo dá padà sí ọ̀dọ̀ ẹran wípé ibi mo ti yìn náà ni. Bàbá mo ṣe wàhálà níjọ́ tá à ń wí. Mo bẹ̀rẹ̀ sí làágùn. Mo bá rántí torí bàbá mi fún mi ní kinní kan tùràrí ni. Tùràrí ń jẹ́ bí ògùn. Ó jẹ́ bí ògùn. Mo bá mú tùràrí hàn. Níbẹ̀ náà mo ti dáná. Mo bá bu tùràrí hàn. Mo bá bù sílẹ̀. Sínú náà. Mo bá dáná sí. Nígbà mo dáná sí, tùràrí bá ń rútú. Mo bá rìn lọ bí irú kéèyàn gbé bí ẹsẹ̀ bí méjì. Ẹ̀yìn tí mo padà rí tí mo gbéná wo ọ̀ọ́kán báyìí, mo kàn rí ẹran ńlẹ̀ padà ni. Ṣé pé tí ijọ́ kan tán ní Ògùn ló ní ijọ́ kan ìpọ́njú. Bàbá tí wọ́n bá ṣe nǹkan fún yàn tàbí tí wọ́n fún yàn ní nǹkan téèyàn ò bá tí ì lò rí, ọmọ pé ọjẹ. èèyàn ò ní mọ lílò rẹ̀ wípé èèyàn mọ̀ wípé kò jẹ́ ni. Ògùn èsì ìgbénu àdó jẹ́. Tùràrí ń lọ ṣàjẹ́ kí n rí ẹran padà. Nǹkan jẹ mọ́ kàyéfì wípé tó jẹ́ nǹkan jọ mí lójú. Ṣé wọ́n fún yín nídìí tùràrí hùn? Àbẹ́ ẹ̀ lọ bá bàbá yín tó fún yín? Bàbá wọn ò fún mi. Kí ló dé? Ṣé rí ọ̀tọ̀ ni bí a ṣe wò wípé yóò rì nígbà náà tá a mọ̀ yìí pé ọlọ́jọ́ ò pẹ́ mọ́. Ìjọ náà lẹ bá ti gbé gbèsè. Ìjọ náà ni ìtumọ̀ ni. Àwọn ọdẹ tẹ́ ẹ máa dẹ nídẹ̀ẹ́ náà yẹn, ìjọ wo lẹ lè gbàgbé láéláé? Mo fẹ́ kẹ́ ẹ rántí ni o. Tí ẹ lè gbàgbé láéláé. Ṣé rí dédé náà lè béèrè ń lè gbàgbé ọjọ́ báyìí. irú ìjọ ti tùràrí o ọ̀kan ni. Irú ìjọ ti wínà tí mo sọ pé ẹ sá padà. Ìjọ tí ń lè gbàgbé nù. Ọjọ́ mi wò orí ẹ̀kan kẹ́ńdẹ̀ náà yóò kàn èmi ò sì tó wà. Ẹ pé mo lọ kọjọ ń lè gbàgbé ìjọ yẹn láéláé. Bàbá kò jù bá ń lọ. Láwọn ọdẹ tẹ́ ń ṣe lálẹ́ torí mò ń bọ̀ wá bí tójú mọ́mọ́. Àwọn ọdẹ tẹ́ ń ṣe lálẹ́ ìjọ wo nínú yẹn dojú? Ìjọ tí náà mi dojú. Kí ló sì ṣẹlẹ̀ ìjọ náà? Mo pa ẹran ni. Ẹran tí mo pa. Irú ẹran wo? Ilẹ̀kùn. Irú ẹran wo? Mo pa ẹtu, ọ̀yà, ẹtu, ọ̀yà tí mo pa náà nù. Bí ọdẹ pọ̀. Ọdẹ pọ̀. Wọ́n bẹ̀ yín gbẹ ni? Wọn ò bẹ̀ mí gbẹ. Ẹ fẹ́ ṣènáwó ni? Mi sì gbọ́dọ̀ ta ẹran. Tí mo bá ta ẹran ọwọ́ ó sì. Ó ti ṣe mí rí débi pé ń padà gbé ìbọn tì mí nígbà ń bá dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ lójoojúmọ́. Wọ́n ti gégùn fún yín pé tẹ́ ẹ bá ti ta ẹran ẹ̀ ní pẹ̀ràn mọ́. Wọn ò gégùn fún mi ni. Ètò bá mi ní tó jẹ mọ́. Tó bá yín lára tó bá mi lọ́wọ́ mu. Tó bá mi lọ́wọ́ mu. Ìgbà tẹ́ ń dẹ ìgbẹ́ àbígbé alágogo ni wọ́n ń pè ní ọ̀dọ̀ yín bí. Àwọn oko wo lẹ lọ? Kí làwọn tí
ìrírí tẹ́ ẹ bá pàdé lọ́hùn. Níbo lẹ ti lọ dẹ́? ìgbẹ́ tí a pè ní ìgbẹ́ alájá kò níye, ìgbẹ́ háìháì kò níye. Bá a ti dẹ́ ní oko Wàrí, ńlá dẹ́ ní ọ̀nà oko Ìṣẹ́yìn báyìí, ńlá dẹ́ ní ọ̀nà Áwẹ́, ọ̀nà Ìwó. Tí èyí tí ó túmọ̀ sí wípé kò síbi tí àìdí dẹ̀gbẹ́ háìháì. Ẹ wá rántí àwọn nǹkan oríṣiríṣi tó ṣẹlẹ̀ lọ́hùn. A lọ dẹ kóńbì báyìí lọ́jọ́ kan. A lọ dẹ ìgbẹ́ ní oko Wàrí tí ó jẹ mọ́ wípé àfonúfojì rẹ̀ wà ní Ìmíléke sí Ìwàrí. Ibà. À ń pe àdúgbò ní àdúgbò Àpẹni. Tọ́, kí ni tí ó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé bá a ṣe dégbẹ̀ báyìí, àkọ́kọ́ máa kóbọn jọ, a sì sọbì. Bá a ṣe sọbì, obì ṣáà ń díjú ni, obì ṣáà ń díjú ni, ń ṣe àlàáfíà. Ńgbọ̀ tó yá, lobì bá yàn. Kí ni eléyìí túmọ̀ sí ni wípé ẹran ò ní tètè kú láàárọ̀. Ó di ìgbà tí a bá fẹ́ ṣíwọ́ ìgbẹ́ ká tó rí ẹran pa, ká má jẹ́ ó sú wa. Ẹ má jẹ́ ọ̀rẹ́ yìí. A wá dẹ̀gbẹ́ títí nígbà tó di aago 5 níbi tá a jáde sí báyìí tí àwọn èèyàn tí ń rúgbẹ́ pé ó ti rẹ àwọn, la bá ní ká tún obì sọ, lobì bá yàn. Bàbá, bá a ṣe pàgalà, lápẹ́tú, ọ̀yà, kẹ́kẹ́, àwọn ẹran lóríṣiríṣi, bá a ṣe pa nù. Ara ìrírí yín Bẹ́ẹ̀, nígbẹ́ Alágogo nù. bẹ́ẹ̀. Èwo tó lẹ rí nígbẹ́ Alágogo? Ìgbẹ́ Alágogo tá a tún lọ, à ń pe ọ̀gá wa lẹ́ni yìí, ọ̀nà Ìṣẹ́yìn báyìí la lọ, tá a sì pa ìmọ̀dò nínú ìgbẹ́ náà àti ọ̀yà. Torí tá a bá bí nǹkan ṣe wà, tá a bá ní ọta tí ń bẹ lọ́wọ́ wa, tá a bá wò wí pé bí a ṣe rí i là á ṣe ń lò, ọta ti di nǹkan. Àìsábà fi pa àwọn bí ẹyẹ ẹtù kankan. Ṣùgbọ́n bí ìmọ̀dò, bí ìgalà, bí ẹtu, ẹran àbìtìtìsá, àwọn tí a sá pa ìmọ̀dò, ọ̀yà nínú igbó. Látijọ́ tẹ́ ti ń dẹ̀gbẹ́, ọjọ́ wo nínú yín bàjẹ́ jù? Níjọ́ tínú Kí ló bàjẹ́, sì ṣẹlẹ̀? ẹ rí, Ọlọ́run kó ṣọ́ wa. Àmín. A lọ sígbẹ́ kan, ìgbẹ́ tá à ń wí, wọ́n ń pè ní ìgbẹ́ olórí. Olórí. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ń bẹ, àwọn bíi àwọn wo ni? Bàbá tó ní ìgbẹ́ náà, ó jẹ mọ́ alága ọdẹ. Owó ìyá. Àwọn náà ni wọ́n sì tún ń bẹ ńbẹ̀ dìísìn. Alága ọdẹ ìpínlẹ̀ Ọ̀yọ́. Tọ́, a wá lọ sígbẹ́ un. Ìgbẹ́ le ńjọ́ náà, àmọ́ gbogbo ohun tí etí ń pè lọ́dẹ ni mẹ́nu mọ́. Gbogbo ohun tójú bá rí, nǹkan lẹnu fi sọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì ni yóò ṣẹlẹ̀ tí kò ní hàn. Àmọ́ ńjọ́ tá à ń wí, bó ṣe di pé ìbọn rú káà kóò káà kóò, bí wọ́n ṣe bá ẹnìkan nù. Ìbọn tó bá ẹni pé ẹ wá gbẹ́ran tó o pa,
ó ṣáà ti di wípé wọ́n pe gbogbo àwọn àgbàlagbà jọ ká má fọ̀rọ̀ gùn torí ẹni ńlá ní í ṣe nǹkan ńlá. Alága ẹgbẹ́ ọdẹ níjọ́ náà bí wọ́n ṣe gbé nǹkan jáde nù. Gbogbo nǹkan tí ó jẹ mọ́ bí wọ́n ṣe pé àwọn nǹkan tá à ń wí jáde nù. Ṣùgbọ́n tẹ́ ẹ mọ̀ wípé tí nǹkan bá ti ṣẹlẹ̀ ìgbẹ́ ṣe kí ni? Ó ti dàrú. Ìgbẹ́ ti dàrú. Ìtumọ̀ tó fi jẹ́ ohun ìbànújẹ́ nù. Kì í ṣe pé èèyàn ò kú o àmọ́ ìgbẹ́ dàrú. Ìgbẹ́ dàrú. Bàbá ọdẹ, bẹ́ẹ̀ bá tún wá ayé ijọ́ mi ńkọ́? Ṣé iṣẹ́ ọdẹ náà lẹ́ẹ̀tún wá ṣe ni àbí iṣẹ́ tíṣà? Ẹ ṣeun. Ṣé ẹ rí èyí tá a pè ní iṣẹ́ ọdẹ jẹ mọ́ ẹ̀wù. Bí aṣọ téèyàn lọ rà lọ́jà ìgbé aṣọ ìlú wù mí, ẹ̀wù ni. Kì í ṣe wípé àmọ́ nǹkan yìí ó jẹ mọ́ abínibí tiwa. Tá a bá tún wáyé ńjọ́ mi kí n tó yà sínú ọdẹ. Kẹ́ ẹ yà nínú ọdẹ. Kí n tó yà kí n tó jẹ́ ọdẹ. Pẹ̀lú bí wàhálà ṣe wà ńdìí ẹ̀. Bàbá. Tẹ́ ẹ rí wọn tẹ́ ẹ sá wá bà. Ẹ gbọ́ bàbá, kò sí wàhálà ńbẹ̀. Ọ̀rẹ́ mi ló mú mi tí mo fi ṣe tí mo ṣe. Ẹ wá níbẹ̀ bá tún ti wáyé ijọ́ mi. Ìdí ọdẹ náà ni kí wọ́n tún bí yín sí. Ìdí ọdẹ náà ni. Ká ẹ máa wọ igbó káàkiri. Látàrí pé tá a bá rí pé ọdẹ tí mo rí lẹ́nu ìgbà tí mo délé ayé, mo mọ àwọn nǹkan lóríṣiríṣi tó jẹ mọ́ àwọn nǹkan àtúnṣílẹ̀. Èrè tẹ́ ẹ jẹ nídìí iṣẹ́ ọdẹ nù. Torí tọ́dẹ bá dégbẹ̀ẹ́ tá a délé bá tó bá di pé à ń sinmi báyìí kálukú ó máa fúnra wọn ní nǹkan ni bí ẹ̀bùn. Wọ́n ní wọn náà máa kọ yín lóògùn. Kò ṣẹlẹ̀ sí mi rí. Ìwé ò fún yín lóògùn. Kò ṣẹlẹ̀ sí mi rí. Wọ́n lẹ́ranko míì máa pé ká ẹ má pa òun pé òun ní nǹkan tó òun ó ti fún yín. Ẹranko tí sábà máa ṣe bẹ́ẹ̀ méjì ni. À ń pe ọ̀kan ní òun kéré. À ń pe ọ̀kan ní ìkì ó kéré. Ẹran kékeré. Mo lẹ́ran kékeré. Tẹ́ ẹ bá ti rí báyìí yóò máa rawọ́ ni. Yóò máa rawọ́ ni. Ṣé pé ká ẹ má pa nù? Tẹ́ ẹ bá wá lé ọbẹ̀ lẹ́kọ̀ọ́. Ọdẹ ò ní wo mọ́ rawọ́ kankan. Tó ti gbébọn lọ ọdẹ ò yìn. Èwo ni kejì? Èkejì ní àfẹ̀bòjò. Àfẹ̀rẹ̀bòjò. Táfẹ̀bòjò bá wà nínú ọ̀sà tí ń tọ́ ọmọ lọ́wọ́ yóò bá ọdẹ sọ̀rọ̀ wípé òun sì ń tọ́ ọmọ lọ́wọ́ o. Pé kọ́dẹ wọn padà wá pa òun tọmọ òun bá dàgbà. Tọmọ òun bá dàgbà òun kún lọ́mọ òun pa. Tó bá tún ti lóyún mi ń gba ọmọ rẹ̀ ń dàgbà lọ́kọ. Ẹran méjì tí mo sá mọ̀ pé máa bẹ̀bẹ̀. Ọ̀dà nínú àwọn ìyàwó yín èwo ló fẹ́ràn ẹran jù? Tó fẹ́ràn ẹran jù? Èyí tí mo kọ́ fẹ́ràn ni ìyáálé ni. Ìyá ló kọ wọn. À ń pè ní Ràfíyá. Ó fẹ́ràn ẹran. Ó fẹ́ràn ẹran. Tó bá ti gbẹran tó bá ti dìdájí báyìí ǹjẹ́ ọ̀kan tán náà wò ni yóò kàn wulẹ̀ báyìí pé tí bàbá ìgbẹ́ràn bọ̀ àbí. Tẹ́ẹ̀dé dáadáa. Àbẹ́tẹ̀ gbẹ́ràn bọ̀ àbí wọn ò gbẹ́ràn bọ̀. Tẹ́ẹ̀ bá ti wá gbẹ́ràn bọ̀ ńkọ́. Tá bá ti gbẹ́ràn pọ̀ nǹkan ti ṣe nù. Ọkàn rẹ̀ ti balẹ̀. Ọkàn ti balẹ̀. Ọkàn ti balẹ̀. Ọlágbára. Torí kí a tó lọ. Bẹ́ẹ̀ni. Obìnrin ò kíyàn yìí pé dáadáa lẹ́ẹ̀dì. Dáadáa lẹ́ẹ̀dì. Ẹni wọ́n fi sọ pé tẹ́ ẹ bá ń lọ ọ̀gbẹ́ obìnrin bá pè yín pé ọyá wá bá mi sùn ẹ gbọ́dọ̀ dá lóhùn. Tẹ́ ẹ bá sùn
ìgbẹ́ téèyàn ń lọ òun èèyàn pa ẹran dáadáa. dáadáa torí Ntọ́ fẹ́. ìdùnnú ló fi sìn yẹn. ọ̀dà àní lọ etí ó ṣòro. Àṣẹ. ó kọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ràífù ọmọ Ògúndára. nílọ́ra. ọlọ́dẹ Akéètàn Baálẹ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin. All right. mo fẹ́ kẹ́ ẹ kọ́ wa ní àájò kan nínú gbogbo àájò tẹ́ ẹ mọ̀. tọ́ra àwọn tí ń gbọ́ yìí kí wọ́n fi ṣe fàjẹ́ bí wọ́n ti ń gbọ́ yín látàárọ̀. Ẹ ṣeun. Àájò tí mo lè fún wa. ẹ mọ̀ pé ó ṣiṣẹ́. Ṣé ìtọ́jẹ mọ́ ti torí Báíbù bí àwọn wọn ní béèrè àwa yóò ti fi fún ọ. Nǹkan pọ̀ rẹ́gẹ́dẹ́. tọ́jẹ mọ́ tọ́jú ara. Tọ́jẹ mọ́ tọ́jú ara. àti ìdú ọmọkùnrin. Fún ti ìtọ́jú ara. Bí aṣẹ́ta àbí. òun náà dà. Tí èèyàn bá mọ ìtọ́jẹ máa ṣẹ́ta tó sì wúlò fún gbogbo èèyàn wípé báyìí wù kó rí àfẹni tí wọn bá bí lórí èpẹ̀. Ẹ jẹ́ á lọ tọ́jú èèpẹ̀ ilé tí wọ́n bá ti bí wa. èèpẹ̀ àdúgbò tí wọ́n bá ti bí wa. èèyàn kan bù ládùúgbò. Èèyàn kan bù. Téèyàn bá ti bù, èèyàn ó tọ́jú èèpo ọ̀bọ̀. èèpo ọ̀bọ̀. Tí wọ́n ń pè ní ẹ̀run. Èèyàn wá lọ yèèpẹ̀ níwọ̀nba báyìí wù kó mọ. èèyàn lọ yèèpẹ̀ èèyàn lọ tí ó kúnná. Téèyàn bá ti lọ tó kúnná, èèyàn wá lọ èèpo ọ̀bọ̀ èèyàn lọ papọ̀ mọ́. Téèyàn bá ti lọ papọ̀ mọ́, èèyàn wá kó lọ́ṣẹ, ọṣẹ dúdú. Kò jù bá ń lọ. èèyàn máa fi wẹ̀. Èèyàn máa fi wẹ̀. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ fi wẹ̀, èèyàn ó bá mulẹ̀. Kéèyàn kàn sọ pé ìwọ ilẹ̀ mo bọ́ ọ mulẹ̀. Torí tá a bá ní ká pe ohùn rẹ̀ jáde, ó ṣeé ṣe kí èèyàn má mọ ohùn rẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ti ní ìwọ ilẹ̀ mo bọ́ ọ mulẹ̀, gbogbo ẹnikẹ́ni tá a bí nínú ọkùnrin, tá a bí nínú obìnrin, ọmọ èké ni àgbàlagbà ni, tí wọ́n bá ń porí mi láìda, èmi lágbájá ọmọ lágbájá, ìwọ ilẹ̀ mú mi. Téèyàn bá ti wí bẹ́ẹ̀. Tó bá ṣẹni tí ó gbọ́ wí pé ó mọ̀ nípa tó bá ti ní alukoso ni bàbá àwọn